malibasi sumbatu ahamadi uruko baba omano sumbatu ahamadi awadu nabi Allah ta'a muhammada awadu nabi Allah ta'a muhammada oidata wayi oidata lufa nabi muhammad raja iya malibasi suhubatu ahamadi majmaul bahri nijokweni وفي هذه الدنيا إليه مقاصدي قال صلى الله عليه وسلم وجاية قلبي في وداد محمد أنا تشوف فعلا النبي ما دانا جلوسي كيامي منامي بالليلة على حب طه كل آل محمد على حب طه على حب طه كل آل محمد على حب طه كل آل محمد كلامي وشأني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد وفي حال نومي ثم حال يقظتي أجرد شعري ذكرى طه محمد فلا غير إلا بأفضل مرسلي ولا باطن إلا بياسي محمد سماء فوق كل سبع تلبية النداء رأى ربه بالعين عين محمد وقال له مولاه أهلا أهلا ومرحبا بني يا عبدي وهبي مصطفى يا محمد لدى الله هذا العبد مختار خليكه شهدنا وقلنا طهر لمحمد ألا من يسى مختاره خاب مكسدا أصار ربنا ختم عدو محمد رأى فضله موسى وقال لربه ألا لا دمني يا ربي في حزب أحمد وقال له فخر ما أتيتك شاكرا فإنك عندي لست مثل محمد فإنك عندي لست مثل محمد رأى فضله موسى أكمل بيتي يوم وقال لربه كودا إتين تومي دي ألا دمني يا ربي في حزب أحمد ألا دمني يا ربي في حزب أحمد أمو بينو يومبا النبي وقال له خذ ما أتيتك شاكرا
Fa'innaka indi lasta misla Muhammadi. Fa'innaka indi lasta misla Muhammadi. Aduga fun Olorun. Si je adupe daada. Je adupe daada. Alhamdulillah. Gbada ba ko pe Olorun. O ni innaka maula la tukhayyibu abdaka. Ilahi arjul afwa minka takarruma. Fa'innaka maula la tukhayyibu abdaka. Fa'innaka maula la tukhayyibu abdaka. Nitori tata wa yi mo folohun beyen fun mi ni farabale. Fa'innaka maula la tukhayyibu abdaka. Baba innaka maula la tukhayyibu abdaka. Nigba to won pe Olorun Al-Ghazi innaka maula. Fa'innaka maula la tukhayyibu abdaka. Fa'innaka maula la tukhayyibu abdaka. Only when you are alone and Allah. Allah. Wa ju tata ti so be la wa yi Allah. Allah. So be daada to je re. Innaka maula la tukhayyibu abdaka. Aje Ahmad. Innaka maula. Aje Maryam. La tukhayyibu abdaka. On won you allow la tukhayyibu abdaka. To si be to ba ti so rare di eru re. O ifowo re bole. Ipo al-ubudiyya. Ipo t'Olorun fe ju ni ki yan pere leru re. Bi ba sa nabi te pe lo te an pe lore Olorun. Sallallahu alaihi wasallam. Olorun na si lo pe lore are. Qarrabahu wa sammahu habiba. Wa qarrabahu wa sammahu habiba. Wa ataka min shafaati riqaba. Bi se npa en soro yi eko ni tin bo wallahi ta in ya ni mo ka gba na fa koja ni. Wa ataka min shafaati riqaba. Iwariri ile yi ko je le ya ni. Ibowo eni to pe mi ko je le yale. Be ba si fe mi looto innal muhibba liman yuhibbu muti'a. Eni ta ba fe a feran to ba fe ni. Mo tun mo fe lori ni pe n fa iwo. Beeni farabale baba n fe le ni. Na. Wa qarrabahu wa sammahu habiba. Baba Khalifa ni won o tobi ni abi ami meta meta. Amina. Amina. Amina ya Allah. Baba wa o enu won o tobi ni. Baba ti mo n ba lo ti Dubai laipe. Awon Commonwealth University. Won fun baba ni doctora. Mo wa nu imamu ti o bo lo ti Dubai ta jo lo gba. Wa qarrabahu. Tori gba ti mo gba ti mi lati America ninu baba dun. Boy invest lo fun mi ti mi ni America. Na. Wa sabu habiba. Kini lo ta yo bo bi dada. Wa taqami fati riqaba. Baba wa gba. Baba wa kede agba. Eni ba so be ko le paro. E so be daada. A
alwaladu sirru abi omo na siri baba to bi gbogbo n to ku ti baba fe bi ti eda duro leyin bi baba na si ni bi mo lo allah akbar allah akbar e ma ba n bi yo ku so e ma ba n bi yo ku so gbogbo le afa ati o ba ti di mo nu omo ke meji le abi won o fo mo olomo so mo e bi mo yaku yaku le afa e bi mo fala fala le afa wa karra wa samahu habiba wa atajami oga wa ni eloto oga wa ni eloto gba ti mo fe jade oni nsaju mo ni wona nsaju omo la siri eni obi bi an ba fi roro oni ori ti an wi on lawa ni ojumo mo ayi mo ye ilu lo a ni wo lobirin eje ti an fi bi lamo eje awon agbalagba mo wa lo da awon ni ti o ko ti o kun le jura won lo o n gura mo le mi na gura mi mo le omo ola ni mo yi ola inna ma ya'rifu al-fadla bi ahli al-fadli ahli al-fadl be bare ti o ba ti mo yi ola bi ese mo ni ran won bo lo wi jere wa karaba wa samahu habiba baba wa agba na ni e tun bi mo loni allah allah akbar wa atakami bo ti jare ya won ma se wa se every thursday ka kiri baba ni nse nkan loni iwo lo soju mi abugani lo soju mi lo barika yin pe e nse nkan baba le joko allah gbogbo omo to ba ti ran tan ijo na wo loju oti baba wa ni e lo ma ba lo ani sokale a ni pa sadura fun sugbo onu iwa re nu pe baba joko o ti joko laaro atun ko de atun joko ro le e merit e ni won ba de bi tun oku la pa ma afolo won sokale bo ke se gato to si ni ye gba ti en gboro sokale en be lojumo na wa karba ajiaku wa samahu habiba awon okunrin yo ba nabi ni wa ataqa min shafaati baba eku orire ololohun yi doju tawon eni agbalagba daada innaka maula fa innaka maula la tukayyi la tukhayyibu abudaka fa innaka maula la tukhayyibu abudaka ololohun eru mi emi o gboro doju ti an la ilaha illallah la ilaha illallah la ilaha illallah baba ta jo ko ti leni ko si nti won gba mo ti la ilaha illallah iha tu minni ila ikhwani falitamsiku tariqatati jani tọlọ́ni òsì tani ń tẹ̀jẹ̀ láì iláha ìlọ́lá ẹ gbálẹ́nu mi láì iláha ìlọ́lá ìkánu àwọn ọba ọba kẹfẹ́rí bàbá ọba kẹfẹ́rí ni ó fa yéṣu àwọn àlú ẹ kó lóye ọmọdé. lafiya tó mi ní iláì ìwá ni. wọ́n tún wá tíwìtì ń bì lónìí kí lóbìnrin ó sì tọ́ ọmọdé òfin láti bàríkà. nu wa yanju nbi loni ọmọ la n ko ọlọrun ló mọ iye ọmọ tó ń yẹrí alibarika àti yàrá ẹbà ti ẹ jẹ. dẹ́mi ló mọ ni. fali tamusi ku hàn. kódà obì tí wọ́n rojọ́ ọ̀rọ̀ rẹ̀ onídojúrú ẹbẹ́ ni ó lọ jòkó kọ́bọ̀dù ìṣeré ilé ọkọ kọ́kọ̀rọ̀ ra mọ́tò fún ọkọ lérè ilé ọkọ olùjọ́ tọmọ rẹ bá yàn wọn mẹrù ẹlòmíì wọn rọjú mu lọjọ ọkọ ni gbà tó fara balẹ tó forí balẹ ọmọ rẹ padà ra mọtò fún gbogbo ntọkọ rẹ òdì sí lọmọ rẹ ṣe fún
Falita musiku tarikota tijani. Falita musiku tarikota tijani. Ove dan galeni. Woki baba wa emia. Sheikhu. Oku meji. Sheikhu. Oku ka. Sheikhu. Tarikatu madu fadili wa ridhiwani. Woki wa gugu wa ni kwara state. Ati apaka north. Baba are gugu wa fa. Oba no ki ulorun are re nu. Salim ila amra. سلم الأمر إلى رب البشر واترك الهم ودع عنك الفكر يا باتي كونو سلم الأمر إن أعطيناك الكوثر إلى رب البشر وبرك الهم ودع عنك الفكر بابا وامي متى متى آمين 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 يا الله mukile afa mi le ala ti agba rahimahullah mu wa ki mentor mi oluwa si agbaye rahimahullah gbe lo omode nasihatu mini ila ikhwani awon na je ko yi abi eyan ma ki usori re ben now falita musiku baba tariqata tijani mukile se wa adam rahimahullah olomo ba le baba je tariqatu mahajuba olorun ba moju to ariniwani shi abi oon olorun ba moju to won sisa ami sunnati o kile salati qurani o ki gbole to wa nle yi oba na wa koja yi e oro re wa su ara ilu baba lara ilu ba sikun le kan na ba lo ba lafi won wo afi mo lori won bale eje won po ne o wa ja si oho aba e ti koja yi mi o mo wa re won ni kila se fun won ni eja sunna laye an wa da na won gugu kan na an wa so sibe laye won pe ogun da mi lohun oba tala oya oba tasa won da lohun lẹ́ẹ̀kan náà ni láìlá ìlọ́lá sáré ayé ọ̀kan tó wí òjò sì pa iná lójú ẹsẹ̀ alá atẹ́kùn bàbá ẹni wọn gbé yípo sọ́mà ọmọlẹ́ka lọ́lọ́run ewúlé tó ṣe aláburú ni ọlọ́run ẹ̀sìn mi èyí ń pe ogun kò dá lọ ó pọ̀ bàtà alá kò dá ó pọ̀ bàtà àṣà kò dá ó pe sàmú kò dá ó pọ̀ ọya kò dá tó bá pè mí lẹ́ẹ̀mejì kí n tó dá mo disappoint ẹ nu àsìkò ètò ọlọ́run ti ń pè mí nù. Tari kato mahadu fadili wariri wani. Tó bá pè mí lọ jà sí kòtò bẹ̀ yẹn o. Tó bá pè mí lẹ́yìn akẹ́lẹ́ tí ìbá dá yóò fi mi wé igi tí ń pè yóò fi mi wé òkúta tí ń pè yóò fi mi wé omi tí ń pè lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ni láìlá ìlọ́lá. Láìlá ìlọ́lá. Ati wusulu. Allah. Abdul ma kuntu ana wa nabi yuna min qabli. La ilaha illallah. In ba gba be ko la ilaha illallah. La ilaha illallah. Kif ala libabi qalila. Takusa no no. Waj'al dhikra sabila. Amo to ba fe lo no no. Dhikri ni ofi soju ona. La ilaha illallah. كيف على الباب قليلا واجعل ذكرى سبيلا ولزميلي بابا قدوة انتو بي ويدي انتو بي
Utobi lazimi to wa si banu wali zamili baba godo wali zamili baba godo wa laaro leno no lon ko wi taaro fun wa ashiya wa asila yiti role wa wi ta le ko to sun la eun to tini la mutajidini ile muti aina khazula ila wa muni ayi ayakum allah omo la nko oluko baba emi o nile pe oluko to go ibn abbas ibn abbas ibn mas'ud adab awon sahaba won le koko ja ke o ke baba nabi loko sallallahu alaihi wasallam wa ni an ibn abbas radiyallahu ta'ala anhuma wo fe pe baba nabi loko abdullah loko awon abadan la ko sugbon won fe ma pe loko on ibn abbas ibn mas'ud ola pe un baba nabi je oruko kadaya pe yi se ti o ba mo da mi omode kif alal ibadi qalila wọ́n sàlù àlá lọ́wọ́ ẹ wá sọ ọmọ kan náà ní àdó ẹ wá fẹ́ràn ẹsẹ̀ ẹ bá ní àdó àdúbàyẹ̀rọ wá wẹ́yìn ó ní gbogbo ayé sí àdó mi tún bẹ ní wọ́n lọ́mọ ẹni ń jẹ́ àdó ó ní látòlẹ́kọ́ máa jẹ́ káàsì máa jẹ́ ìgbẹ́ bẹ́ẹ̀ bá ti ẹ̀ pé ládò ẹ tún wá gbé ní kíni lójú mi lẹ́ ti ń gbé ní káàsì ni wọ́n gbọ́ mọ́ mo sọ ní ìgbé rajin aliyewi kira sabila o tó dúró yìí sọmọlẹ gáàsì ni wọn gbé ngbàtí ọmọ wa ní ké mú ìdín lóko rẹ ọmọ ké wa tó láti pè lóko nígbàtí ọlá pé warriors ni ó le díẹ tẹbi aligazi warrior ni náà tó dé samuud aligazi n tó fi gáàsì ti ẹ nà. Ṣé òfin rẹ̀ lọ́fà? Ṣé ọ̀dọ̀ Rashid fún rẹ̀ ọmọ ẹ̀ náà? Wọ́n jẹ́ àlíwì kíra sàbílà. Ẹ yọ̀bọ̀n mi lọ́rẹ́ jẹ́. Ìlà mi ní bàbá gòdú wà. Ẹlẹ́jọ̀ Mariam. Sẹ́yìndà wa Mariam. Wá sí dé. Bóòlà á ti bọ̀gẹ̀ ní sọ̀rọ̀. Àbí? A sì sọ̀rọ̀ ọlọ́run. Bàbá sì bọ́gà wa sọ̀rọ̀ bólóbì yóò kú ti he wá sí. Wà máa lámì yóò ha fi rìjìlá wọlé sànà hù. Bẹ́ẹ̀ni. Wà bá kọ́ yára wà fárí já. Àtẹ̀wẹ̀dẹ́wò. Fúlẹ̀ àyà ti hì. Bàbá kà ní bà. Gbogbo ẹni olálùbáríkà kí ló jí olálùbáríkà. Kí ló dé ẹni ro? Gbogbo ẹni olálùbáríkà kí ló jí ó ní? Ẹyin obìnrin ní náà. Ẹ dá mi ló. Wọ́n ti há ìmọye nkẹ́. Ẹ ti jẹ ìmọye nkẹ́. Ẹ jẹ́ kí ẹ ti mú tó dá ní. Ẹ jẹ́ kí n fún ẹni tẹ́ lò dọ́jú alẹ́. Tọ́sí gbóbìnrin tí ò bá ní wọ́n ní wọ́n há gàgbáríkà ọmọ ẹ̀ ní. Ọlọ́jọ́ máa tèmi náà sóríire. Ami. Wọ́n náà níyẹn tí mo fẹ́ kọ́ ọmọ yín ó yẹ̀ ló fẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kọ́ni yín gbàwẹ̀ gbàgílẹ́jì lọ. Ẹ lu àṣàlá àtújú àáfàá tó dálẹ̀ gan-an lọ. Àmọ́ ọ̀rọ̀ orújú wọ́n ń he ọmọ rẹ káàkiri kò gbọ́ràn kò wọ kíláàsì. Gbódélé ké ń kò yẹnu ń lọ pàdán ń sa nǹkan lórí àtẹ̀. Ó ní n tóbi. Ó ní n tóbi bàbá. Tóbìnrin bá kọ lẹ́tà sọ́lọ́run ara ọmọ ni ó ti gbèsè. Mo wá yẹjú bí lónìí nù. Dàmílò. Wà máa ń lọ mi ò fi rìjìlá owó wọlé sànà o. Ṣayid Ogun nana á sí tẹ̀lé mi nísìn. Ẹ dọ́kun. Torí ọlọ́ ẹ dọ́kun. A ti bẹ̀rẹ̀ wá sí kọ́. Wọ́n kọ́ rí ìbọn. Ṣẹ́jú kẹ. Wọ́n bí ìmọ̀. Wọ́n lóbìn wo lọ́mọ rẹ̀ lálùbáríkà ẹ ti dúró pọ̀ ẹ jẹ́ nǹkan bá mi. Wọ́n lóbìn wo lọ́mọ rẹ̀ lálùbáríkà sọ pé wọ́n ni. Wọ́dà. Lọ́mọ rẹ̀ lálùbáríkà. Kódà olóko bàbá yóò lálùbáríkà.
ẹsẹ mi dada. Ami. Bó lọ wí. Wà máa ń là mí yóò hafiru. Olùkọ́ sábẹ́ àgbà. Rígìlà ooo wálé sànàhù. Olùkọ́ tó ọba kú mo lè bá ọkú ànábì. Sàlùmọ́ àríwáṣẹ́lẹ̀. Ẹ̀sìn yóò bọ̀rọ̀ dada. Tánábì ni èmi àti ẹ bí ìkábá ìlàjò wà láti jẹ́nà. Káà bẹ́ ìdè fẹ́ jẹ́nà. Jẹ́nà. Oko ẹ̀ náwó sọ̀rọ̀. Bàbá rí tàkọ́kọ́ àrí bàbá tó yọkọ yìí. Ẹlòmí ò ní sọ́kọ bàbá rẹ̀ torí ó lè bàbá rẹ̀. Bàbá rẹ̀ máa ń dẹ àdúgbò ooru wa ni ọ́ sọ́kọ bàbá rẹ̀ kọ́ bàbá rẹ̀ náà sórí ibú. Wà bá gbiná wà fárí náà. Fàjàbù lè háyà tì í. Àwọn ojú tí ń wò náà rè ìmọ̀ mú pọ̀ níbi. Sẹ́bí bàbá ní àbíjọ tó pọ̀. Bò mo pọn ìwọ̀n ní gbogbo yìí ní ìrìbà mo kí. Ọmọ lámì yóò ha fi ń wà. Ọmọ làásìrì bàbá. Ìjìlá ọ̀wá lè sáànà hù. Bàbá sọ mo lè wí mo lè máa kà á lọ. Ẹyin obìnrin sí mo lè kà á. Sáwọ́dà wo ní dìjà. Sọ mo lè bẹ̀rẹ̀. À ń ṣe kó mọ apàràkùn mi apàmọ̀lú ẹ̀yin omi lẹni jẹ́ mọ́ yàn. Ẹ̀yin lẹni jẹ́ kí sí ọ̀fun mi yọ kódà ọ̀rọ̀ yín gbẹ̀bẹ̀. Torí tóbìnrin bá yẹ̀yà kùyà tí ẹ bá ń rọ ìpèrè lórí ọmọ òní yàn bàbá sì yà lè ní jẹ́jẹ́ rẹ̀. Ọlọ́mọ Jèsè wọn ó dáhùn. Àmì. Labourers. Kéèyàn ó tọ́ ọmọ kó mọ yàn iṣẹ́ rẹ̀ ṣòfò. Ẹyin obìnrin kọjú síbi méjì ń rò ọlẹ́jọ́ tani tún ń rò ọlẹ́jọ́. Wà bá gbiná wà fárí já fàjàbù lè háyà tì í. Àfa alákọ̀ọ́kọ́ òbí tó ọmọ rí oyàn. O lè híyà lẹ́tì. Ẹ dẹ́kun ìtẹ̀lé mi. Ìdá rọ̀ átíkà. Sẹ́ńtẹ̀lé mi. Rọ́hìbàtìk. Olóbì tí ó lálùbáríkà lómi tó bá ti rí ọgbọ rẹ ti ń rá bàbá. Ẹ káàbọ̀ ẹ sì mú bàbá lójó kó ń bì. Ẹ jẹun ẹ sì mú mi. Orú mú yín ni. Ẹ sinra ni. Tí ó fi jà pàdé rẹ. Kódà bọ́ ti ẹsẹ̀ ní kọ̀kọ́ dáná fún ọ náà. Àbẹ ẹsẹ̀ mi láàárọ̀. Ẹ mọ sọ̀rọ̀ mọ sọ̀rọ̀ mọ sọ̀rọ̀ mọ sọ̀rọ̀. Yóò dá ìbájì ọkọ lẹni tí ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Mo ti wà ní express mọ́tò kíkéèké gbọ́dọ̀ jáná. Wà máa ń lámú yóò ha fi rèjè láwọ́ wálé sáànà hù. Ẹ sì yóò mọ̀ lómi dáadáa. Ó lè yẹ lẹ́tì ìdárọ̀ átíkà rẹ́yìn bàtìkì. Olóbi tó ṣe pé tó bá ti rí ọ ẹ yóò mọ̀ lómi dáadáa. Tó bá ti fojú kan ọ báyìí. Bọ́ǹ ti bí sẹ́bọ̀ ni, bọ́ǹ ti wá síbọ̀ ni, bọ́ǹ tó kó bọ̀ ni, bọ́ǹ tó dọ̀ bọ̀ ni, rahibatiki. Yóò kọ́kọ́ pa ìjà tì náà. Ẹ káàbọ̀ ẹ káàbọ̀. Yóò kú ọmọ ra bàbá. Yóò jẹ kọfí dùnú wọlé. Gbogbo mi tọkọ rẹ bá ń fìbànújẹ wọlé sùn. Ọmọ rẹ ó fìbànújẹ gbáyé. Káì máa gbọ́ tẹ̀lé mọ́tà lóhùn. Wọ́n dàlóhùn mọ́ ìlọrin mú wà wíjẹ́ wà sí ti wù lọ́nu. Wáyé bàtìkì. Gbogbo omi tí wọ́n bí ẹ̀ làṣàdájú gómìnà ni kò kàn wá. Bóun lẹ́ ṣe ń ṣe nínú ilé pẹ̀lú ọkọ yìí la fẹ́ lò. Ìjọkọ̀ rẹ̀ máa ń sunkún sùn. Ìjọkọ̀ rẹ̀ máa ń lo ogun oorun torí pọ̀ ń provoke kò sì fẹ́ lu ọ̀pá. Yóò wá lo ogun oorun pé búmi gbà tí ìbá jí náà kú tán. Lọ́tí gbẹ́jọ́ kan ní ológun bá tí ò ní jí mọ́. Torí pọ́kọ rẹ ẹ̀gbọ́n ń avoid ẹ kò fẹ́ bọ ọjà. Níwá ń lo ògùn oorun gbogbo sẹ́ẹ̀lì rẹ ọmọ kú tó bá yá kò ní lè súnmọ́ ọmọ. Gbogbo nǹkan rẹ ó di wà lẹ́rẹ̀ kò ní wúlò mọ́. Ibi ọba Adénu àbí kò dídì dìrìn kó mọ sí ibi dàdàrà kájú wí ni. Wọn ò dá mi lóhùn mọ́ ni. Àwọn obìnrin ò dá mi lóhùn mọ́. Rọ́yìn Bàtìkì ẹlọ́kẹ̀ẹ́m Tóbìnrin ò bá ti lè ṣe bẹ́sẹ̀ sán kì í so mi. Bébè ni. Ṣé ìdá rọ́hìbàtìkì.
imam asu ye kin mo rababa rahibat na so di rababa lawo ni awuso ni boda un rababa ti pari oko re toto ni ofuwo bele o tele ni o si kajo kan to ka eja meji ti ejo pa eja surprise lori table mo le ja ti wa ah mo ni iya ile nu ni mo ti e kajo mo sare je wo eja meji ni o di eto mo re aye re da obe mo fe ba soro fun ni baba fe ba soro olodun je le farabale bi ba lo do okunrin mo se si lo ni tori pe gugu wa la okunrin eyin obirin mo ni kara ti ojo okunle okunrin lo ko kunle ko bi to kunle mo ni akunle ikunle ka saju keke mo le mo dejo re wa ma lam yu hafil rijlahu wa lisanahu sama tin so ne wa tasina wa farija fajabu li hayatihi baba wa kede khalifa go ti jalia ni Kwara state ati abokan north eni kilo je so be karakara jeba abe wa lo wa karakara mokwa abe wa lo wa tai de tagina abe wa ni bi ni awa koda omo Kwara to ba gbo wiridi ni ti ba se kiri ti jaria ni Kaduna state agbara Kwara to gbe lo agbara yi ni tun lo lon na o be ni lo to ki mo so yoku mo se mo wi yoku lo rohibat bik baba en ya walai mi da mi le na won lo be ni to mo re oyan yo mo pa opo re le idaro atika rohibat tó bá ti rí ọba ẹ ẹ tẹ́lẹ̀ mi yóò wá máa pọ́n ọlé tọkọ rẹ bá ti yọ lọ́ọ̀kan kò ní máa jà kó máa jágbá kànga lójú ọkọ rẹ kò ní máa fatọ́yá kò ní máa kásíkẹ́ẹ̀tì ó kéwé yàrá pálọ̀ náà rí wọn ò rí yàrá ẹni bá rí pálọ̀ tó bá tẹ́jú mọ́ dáadáa yàrá náà kí tó ń lọ náà ni. obìnrin ti ń jà nídìí àmú obìn ti ń jà nídìí àrò ti ń jà nídìí ẹ̀rọ wọ́n fasọ mo le wí kejì abayọ kan tó mú mi sí mo lọ yọ ọmọdé. wà á máa ń wọlé mi yóò hàn fi rìjìlá ooo wọ́n lè sáànà o. ẹ̀yin lè fi ọmọ ńsẹ̀ ńlá. wọ́ bá ti na pàfàrìjà. ẹni bíbí lóòótọ́ àmọ́ tó ti yẹ fẹ́ ya ẹ̀ bíbá jíjọ́ tí sídàánì fẹ́ bá ti mọ̀ ni ipò kùtù bí yà tó wà lára nẹ́bì gbẹ tí ànẹ́bì ń lọ ní ṣe ó kẹ́kọ̀ọ́ sí fatima náà ni àkọ́kọ́ kùtù bí baba sídìí àlè lẹ́yìn ànẹ́bì muhammad mo sì sára rẹ yóò padà sọ̀rọ̀ sídìí àlè ló ń wá ẹgbẹ́ bínú o mi ò ní ọ̀nà tẹ̀síbà. agbára wọn pọ̀ ju fatima lọ ẹ tẹ́lẹ̀ ni ojú tóbi lọ tóbi bá lọ yóò kọjá ẹ̀jẹ̀ yóò bá yé jẹ́ gbàrà tí sídìí á lè gorí fatima báyìí wọn kàn transfer rẹ̀ sí lára rẹ̀ n ló fọ́ tó ṣe pé gbogbo sẹ́ńtà bá ń sà obìnrin àmọ́ sí àlẹ́ n tá a bá fi gun obìnrin kọ̀ọ̀kan ní òfin bí ọmọ ẹ kàn bẹ wọ́n sẹ̀ tọrọ kí wọ́n di wòlíì ní ẹjẹ́ rẹ̀ náà bí àwọn àgbẹ̀ ẹ kàn ní wọ́n ọ̀dà kankan wọ́n ṣe wá jogún rẹ̀ wọ́n jogún rẹ̀ ẹ̀ríkìn sáwù bàbá lógun kẹ̀kẹ́ tí kàrẹ́ rọ́ ìkàrẹ́ tẹ̀ bàbá ogun kẹ̀kẹ́ ó ṣubú ìkàrẹ́ wá tẹ̀ wọ́n ṣe bí ọmọ tí kàrẹ́ ó tẹ̀ látọ̀ tó náà ṣubú ní oyún ni. bàbá lógun kẹ̀kẹ́ tó ìbára àdíwọ́lẹ̀ tí ibìkan dá dúdú wọ́n ṣe é bí ọmọ tí bẹ́ wọ́n ní ìdí bàbá rẹ̀ náà dúdú sóun náà tún ṣubú ní oyún ni ó tọ̀ràn nà orí ikú a máa tọ̀ràn orí ire a máa tọ̀ràn kódà tẹ bá rọmọ àmì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ kó nǹkó bí wọ́n ní ẹfí lẹ̀ bàbá rẹ̀ àgbà bíi ti dàdúgbò òru nù. ẹ ti yóò bá níbi dáadáa ṣé mo lè wí kejì ẹ ló ń.
لك إذا دخلت عليها أو سعرت لك توبات ما ولد أو أدب لو بدك أو من وين واسد إذا دخلت عليها أو سعرت لك أدعى أبا وضع ولو بدك تمارين يا أبي كتوني توبا ولد وضعوا كما يعرف Olu bɛ ɔsɔ ɔsɔ kɛkɛ ni sɔfɛ wale mari ɔ ni jesu ara kan gbogbo yóò pati ɛ mara fún ɔ tɔba ti wɔ nínú gbɔ ɔna yi yóò sáré ma ta turari lẹ́yìn ni yóò ma gbɔ bɛɛdi ni yóò ma gbɔ jakawo yóò rán ɔmọ sɛbó de ɛ ma lọ baba yín fɛsɛ mi kì í sɔbi tó ɔwɔ yàrá lọ bá tó bá fi tóbi kísẹ́ ti si. Wa ń pàrà àrò ó ní ń wo tó omi tó wù é ṣe ó di gòmé ẹyin obìnrin ẹni náà ẹ mọ ọ̀sẹ̀ ọ̀pọ̀ yìí mọ́ ìbéèrè kẹta tí ń lè dáhùn alkiyama láti dáhùn rẹ̀ ẹni kíni obìnrin tó kọ lẹ́tà sí mi níwá sí bàbá nínú ramadan ó ní mọ́mọ́ ẹgbàá mi ó lọ́kọ́ mi pè mí lóru ìdá lóhùn ó sì kú kí ni ògbómọ́. Ọkọ rẹ pé nígbà tí ẹ sinú tẹ wèrè orú fún ọkọ wèrè orú ṣé ẹ mọ wèrè orú ibi tí ò ṣe wọlé wà nídìí tí ò ṣe wà padà dé òun ló wọ sùn débẹ ọbí níbọ lójú ọ̀nà ni. Òmọ̀rọ̀ ọ̀làwù yóò ha fi rí ìjìlá wọlé sáànà wọ bọ́ bí náà wọ fárijà ṣé ẹ mọ tí jẹ́wọ́ lè rú mu. Ẹ mọ ọ ẹ mọ̀jọ sọ̀rọ̀ ẹ rúgbó yìí ah ọmọ kékeré yìí ni sọ kí ló mọ̀ ti jẹ́ bẹ́ẹ̀. Mọ ti mọ ọlọ́jọ́ ọlọ́pọ̀ kàwé rẹ náà kọ́ sì kéwú dáadáa. Ẹ tẹ̀lé mi ààyè tí ò sí ọ̀nà fún yẹn ààyè tí ò sí pírẹ́sìdẹ̀ntì ni mí ààyè tí ò sí ọba ni mí ààyè tí ò sí ìmọ̀mù ni mí ààyè tí ò sí sẹ́wù ni mí ààyè tí ò sí mọ̀kọ́dọ̀m ni mí ààyè tí ò sí ológun ni mí. Bọ́ọ̀ bá gbá mi lórí ní ìsìnkiri ètò oṣù nǹkan lè ṣe ààyè tó tẹ orí kalẹ̀ kí n máa gbá tí àwọn yóò máa gbé alákàmú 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 wọ́n tún wọ́n máa tó wọ́n wà máa ń tọ́ yàdéédé mi ní òkú bẹ́ẹ̀ tó múra yí dáadáa. Tó bá ṣe pé ààyè ń nùbúkú àti dìsáàlà débẹ̀ ni níbi tí àná bìtọ́ lọ́dọ̀ ọ̀lọ́ ó yẹ kóbìnrin máa yá ọmọ lábẹ́ ni níbi tẹ́lọ̀ mi mú hàn túndé bàbá ẹni tó ké mọ́ gidigisi mìíràn yìí ẹni tó ké mọ́ kùtà tó kùtà sí fàyà obìnrin sí fàyà lábẹ́ wọn níbi tẹ́lọ̀ mi sá àṣírí níbi àwọn afásàlá ti ṣé wá wo kẹ́tínú wọn bá dùn tí ó dàlú lẹ̀ wọ́n ṣe ń sábì àmọ́ lẹ́ẹ̀kùn mọ̀ kóbìnrin ju àlọ́ níbi tẹ́lọ̀ mi gbé sí ikú rẹ̀ bá sọ wọ́n tó bá sí ayé oṣù lọ́sàlọ́ obìnrin ó kò sí nẹ́tíwọ̀kì kò sí sábẹ́sì ìwọ̀ ọ wà á kó lẹ́tọ̀ tó bá ṣe tó bó fọlọ́ nùbọ̀ lẹ́yìn ọ̀rẹ́ rẹ̀. Wà á máa rà wí ó á fi rí ìjìlá wọ́n lè sáànà o. Ẹ yóò bá níbi dáadáa sọ̀rọ̀. Wọ́n ti dá wọ́n fàrí já fàrẹ́jà bú ó lè haya ti rí. Ẹyin obìnrin ò dá mi ló ń jèrè àṣì ẹlẹ́ẹ̀kejì ti kẹ́gbọ́n kọ yín láàyè ẹjọ́ kọ yín ráàyè lòjọba léyìn lórí gbogbo mi tíjọba ọkọ rẹ ò bá dórí rẹ ọmọ rẹ ò ní pàṣẹ allah wọn ò dá mi ló ń bá olóòjọ ọmọ yín ó ràṣẹ pa láyé ẹyin náà jẹ bàbá wọn ó ràṣẹ pa fún yín kọtó wàhálà ètò equal right òfò ló wà ń bẹ olùjídé nù ẹ lọ àlùbáríkà ẹ sòríire equal right ẹ sunkún sí ẹmọ wọn ká wọn ní kóbìnrin tó lé lálùbáríkà olùjọ tí ọba ní ọlọrun jẹ ọmọ rẹ ó fẹrù rẹ tó bá sàmì pè lágbájá irú ìyá rẹ lọfẹ tí ò bá ti lè sàmì ayé ọmọ rẹ bàjẹ́ kí mọ wí kẹtàjọ
wa ma n lam yo hafin la ti o ni dija rijila o wali sanahu wa batina wa farija fajabu li hayati wa ida tele mi wo don pa ore yin mi hadafta ha to ba wa pa yawo re soro akba lati ale lobo gini lo wa nkara yes am ti go lobo ankara lo wo so usunu le last order idha hadafta ha balat alayk wono be ti o la nu baraka won lo be to se pe to ba tu pa soro eyo kun e tele mi edo ko se se ngba kale to ba ile ba soro akba lati alayk yo se to ni ko se ma mi ni ngba de lowo lo gba ni se ko ma ba gba ko ma mi ni ngba de lójú ẹsẹ̀ ní ògbóde ìgbà tí wọ́n ṣe yà rọ́pọ̀ èmi náà ní yà tèmi orí ọmọ rẹ nìkan lọ. Last order ọkùnrin lónìí tí ò sí kákùn tó ọba bìí lè kùn wọ́n tó ti rún gbúgbúrú sáyé ọmọ rẹ mọ́ tọ́wọ́ náà mọ̀ pé ọmọ ló kápá obìnrin kódà tóbìnrin bá ń jà tí ń ṣe bí wèrè ẹ má là ẹdẹ ọmọ rẹ sí bọ́sí ni màá mi kí ló dáa ní wa wà lẹ́mọ̀ pé mo ṣe tí ò dáa tọ́kẹ́ ni bàbá yín wèrè ní ẹ̀ dáa àmọ́ wọ́n tọ́ sọ fún ìwọ́ lọ́dẹ tàmí ìwọ́n máa mi ní tèmi gbogbo ọkùnrin wèrè lójú omi kí wọ́n tó bímọ ní ẹ̀ máa fẹ́ràn ọkùnrin tọ́wọ́ bá ti lè pé ọmọ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 30-25-30 wọ́n gbé ìfẹ́ ọkọ lórí ọmọ rẹ̀ ìgbà ló bá ti di pé ẹ̀yọ́ máa mẹ́rẹ́ kọ́ jìnà sí ọmọ mi lọ́kọ́ mi ọdún níjẹ́sà pápá yìí o fún ọkọ yín ní ọ̀nà ẹ̀yìn obìnrin ẹ̀dá mi náà kúnnú ọkọ àtọmọ ta lè kọ́kọ́ mọ̀ ẹni bá gbogbo ìdáda yóò sọ ríire àlùbáríkà ta ní ọ̀nà ọmọ kí wọ́n ló dé ọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ kòkó yé àwọn obìnrin ń wo pé àwọn obìnrin wọ́n àṣewọ́ máa ṣe mọ́ ìdá ìdá àjẹsítà tó bá bá sọ̀rọ̀ akpa láti àárẹ̀ ìyàwó ẹ̀ nínú àwọn olùjọmọ yín ó yàn àmì ajọmọlẹ olùjọmọ wọn ó yàn àmì bọkọ yín bá ba ẹ sọ̀rọ̀ ẹ máa tẹ̀lé kódà tí a bá ní nǹkan mí lẹ́mi tó yàtọ̀ sí tọkọ yín ẹ rọ́jú sí tiẹ̀ ẹ wo tó lọ́hùn máa ṣe fún ẹlòmíì mo hàn tó kó tàdó ni wọ́n dá lóko ń yóò rún ọkọ rẹ ti ń patán fún ọ báyìí nǹkan ní ìwọ mo pàdù fún ọ ayé rẹ ní papọ̀ kò ní sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ náà lò sí sí tán kò dí mẹ́ta ṣé mo lè wí kẹrin torí àbẹ́kọ ọmọ owó yàn àbí naam. alam yóò ha fíìlù ríjìlá o wọlé sáànà o ìyáàdá dẹ́ta ha làm bátìkà. allah oye tẹle mi naam wọn yìí dáná dẹ́ta ha làm bátìkà wọn lóbìnrin tí ọmọ rẹ ó yàn ọ̀sídà máa ń tiẹ̀ ọ̀dámiló ìyáàdá dẹ́ta ha làm bátìkà tọ́ ọ bá pé ìyá alágbájá naam yóò bọ̀ sí kíni. yàtọ̀ sí ẹ máa ta lúdò lọ atápa lórí nu ọmọ rẹ ó bomi fún wọn ẹ wọn lọ́ra máa bùkẹ́lẹ̀ yóò máa ranjú wọn ranjú wọn. ẹdáàbò ẹ tẹlé mi jọ maṣẹ ala ẹyẹ ọkùnrin ò tẹlé mi wọn lóbìnrin tó ọmọ rẹ ó yàn olóbìnrin tó apẹ lójijì tí wọn sáré bọ tó ọrọ rẹ wọn pé ó ti sọ ọ di dìdìrìn ó ní dìdìrìn mi pè mí tó ọba pé yóò dẹ ọ lóhùn ẹyin yẹ àwọn ẹdá ẹdọkọ yìí lò ìjáwó lọ ọjà tó ọbí dáná sàárè tọkọ rẹ mẹwọn fẹ pé oúnjẹ ó pè hàn náà lọ dáná sínú ọkọ rẹ ń dákú lásánmú orúkú wọn gbé dìde ni nasarí rán lẹkọọ wọn pé ọlọmọdé so pọ sàn gà ìwọ náà rí nasarí rán lẹkọọ mílíkì tí òun jọ ti bẹrẹ àwẹ náà lódìlódì náà rọ sí lọnà ọfọ
òun náà ya pa inú nípa ẹ máa rọ njẹ òun ní torí mi wù ní ìdí ìràwọ márùn ó mú torí agbóhùn márùn kó tó sẹmi bọ́bá ńlá wọn yóò há fi rẹ̀ ríjìlá wálé sáànà o. àwọn obìnrin ní mẹ́ka yókù kò díjọ́ mi mẹ́sàn-án sì ní sẹ́mo lè ka yókù ẹlẹ́ẹ̀kẹ́ ló mọ bẹnu kẹ́ nísìn. ẹlẹ́ẹ̀kẹ́rin tọkùnrin bá pe ìyàwó ẹ olókejọ́bìnrin ó gbọ́ kó mi tọ́ lé wo mọ́ ṣe dáyàwó rẹ ló adọ́kọ̀ rẹ ló bọ́ ẹ ṣe dá lóhùn ayé ọ̀dọ́mọ rẹ ló bọ́kọ̀ rẹ ò bá dá sí wọn náà dá ni aburú méjì ò lè dá two wrong and one can make right nǹkan tí ò dá méjì kò lè di nǹkan tó dá ẹyọ kan bọ́kọ̀ rẹ ò bá dá sí wọn náà tún lè dá ni bọ́kọ̀ rẹ ò bá dá wọ́n jẹ́ òbí tó dá ní bàbá síbí wọn lọ lérè tó fẹ́ jẹ èyí obìnrin ò dá mi ló mọ́ ni ìdá náà rẹ ìdá adàgbàtìkà tó o bá ti pè ní ò dá o tó o lọ fẹ́ gún yẹn o ti gún mo fẹ́ jẹ àmàlà ó ti rò ó mo fẹ́ jẹ sẹ́mú ó ti rò ó mo fẹ́ mu tíì tútù ó ti pò ó kò ní dúró dògbé ọ̀ ń dà mí láàmú ẹ̀yin obìnrin à ń dà yín láàmú ni àbá ràn yín níṣẹ́ à ń dà yín láàmú ni ó wá kọjú ẹ̀yìn ẹ̀ ń dà láàmú ni ọlọ́run jẹ́ láti máa rí kan à ń ràn yín níṣẹ́ ni. wọ́n lọ mú yóò ha fi ń. èmi ò lọ́kùnrin dáa 100%. ṣùgbọ́n ní tá a bá lè mú ayé bá jà gbogbo wàhálà tẹ̀ ń ṣe káàkiri yìí eré ọmọ ló pọ̀ ẹni tá a lè mú ayé bá jà bàbá á tún ni ọ̀bẹ náà kọ́kọ́ ló náà bú ẹ kí gbogbo nǹkan tẹ lọ́rùn fọ̀rọ̀ tẹ lọ́rùn máa jó máa nù la máa pọ̀n la fọ̀rùn tẹ lọ́rùn tó pé wọlé ẹ̀dínlẹ́jú tó máa bọ́ ra yìí bó bá kanú kọ bí ẹ ti ṣàwàdà ọkùnrin yìí ṣe wèrè bíyẹn bá rè áàpù sọkùnrin jù kò ní sọ̀rọ̀ mọ́ ọkùnrin tó bá lé dáadáa kò ní bọ̀ sẹ́nu mọ́ yóò pọ̀ ọtí tó bá ti lè pọ̀ ọtí àlẹ́hàrà ṣe pọ̀ ọtí iyì obìnrin ní kéèyàn mọ̀ọ́sẹ̀ kí ni kọ́ máa dá sí ẹ bèrè lẹ́ẹ̀karùn-ún alugazi ọ̀wí ẹni kí ni lẹ́ẹ̀karùn-ún kó lọ wí. wà á máa ń láwùí yóò há fi ń. wáyé gáàmà rita ẹlẹ́kẹ̀ẹ́ tẹ̀lé mi tó o bá tún wá ń ṣe bí okùnrin adẹ́tìkà ìwà máa bẹ̀ ọ́ kò tẹ̀ bọ́ ẹsẹ̀ lórí ń fọ ẹ ojú yín náà kòrò lóòótọ́ àbí ń gbó kínní ewé kàṣíà ni kò ní fẹ́ kọ́ sàárẹ̀ obìnrin tí bá ti wá kọ́kọ́ rí ó sàárẹ̀ ń wá ká yí ọmọ rí ó dàrú nù ẹ dá mi lóhùn ẹ rẹ́rìn-ín látàárọ̀ sínú òun náà ni obìnrin mí gan làárẹ̀ kọkọrin níbi agídí àti ìjàjàpọ̀ akátá bíi wèrè kéèyàn sùn tómi kó kò ṣe látàlẹ́ dàtún bá kò ṣe. ọlọ́wọ́ hárahára mọ̀n ní ọkùnrin ìgbìyànjú ẹ̀sìn kan ní mọ́kọ̀ kọ̀ǹdíṣẹ̀ ló jẹ́ ń fẹ́ ọ̀ rí mi là ọkọ̀ wá pé ẹgbẹ̀rún kí n jáde yàrá gbóná ọkọ̀ rẹ kásùbà àtẹ́kù wọlé pé káàárọ̀ ó yà lọ ọ̀dọ̀ rẹ ń lọ mú kókó létí títì ìwọ tó fẹ́ sílé wà very useless ọfọgun mú ọkùnrin fáàkù wọ sòkòtò lọ mọ́sálásí ó jáde bọ́lá ń ṣe dáadé arọ́ sọ ti pè wọn lọ nu kábẹ́ẹ̀tì lóṣù ló fọ́rọ̀ rí nẹ́pọ̀ ní kọ́kọ́ máa dé mọ́ṣáláṣí gbà yàrá gbóná wọn ò dá mi lóhùn mọ́jì wọn ló bí tọmọ lórí alùbáríkà tọmọ bẹ́ẹ̀ ṣe bí àárẹ̀ báyìí wọn ló máa dààmú yóò máa dààmú bá nílé wa ni wọn ò tiẹ̀ jẹun mo fẹ́ déta fún wọn mo fẹ́ ṣe èkú fún wọn mo fẹ́ ṣe kínní kọfí lálàáfíà yóò dúró tí ọ fa tó fi gbàdúrà orí ọkọ rẹ ní kánúkù ọlọjọ pàtì àsapò ti fi dúkìá lọ ọmọ rẹ ṣiṣẹ ó lè má gbè àmọ yòókù tó ti kó dúkìá rẹ lọ gbogbo tó filẹ lẹ tàtà torí ohun tó ní oògùn ti lọ bẹẹ bá gbójúlógún ẹsẹ sí kólúkálùkù lọ sí tiẹ gbogbo aṣọ ni ó máa ya
gbogbo nkan won tako ni kagbese ola apere to ni e ti jelegun ko to ku o na be lo ki duki are o tele ogun oni gbe nbe te be pa oko jaye to ba ti ku tele ogun lo oju ti inu o da mi lo mo aya ko ele akere lo ku ni isin wa man lam yuhafil rijlahu wa lisanahu وإذا غبت عنها أيكن يغبت عن ملكه وإذا غبت عنها إذا غبت عنها سألت عنك الله أو بني وتلمي آه ها الجنة دي بانجلوني أسيبوا آمين أوانا وجوابه لويني آمين إذا غبت عنها كذا توا باتو سيلي أتو مودا بقى الجنة با toko ba tun wa sinle ida gita ana sa'alat an algazi olon je mi yogun o bini se be ntuni be ni e be ntu won wi be won lo bini olujide won lo bini to tun wa le jele ida gita ana to ba tun wa sinle sa'alat an ni ma bi hello bullet set ko leko hello set di bada hello won si le si di lo re ti wo ni yo mo monitor re yo mo moju to yo kini ka se kale e me jase to gbona ti todinu yo ti gbona nu oko e isa ala tank to ba tun sin le ko letetesun oko re lu mo ti bigere la go me do o wa do kale kon awa ti sun aro pe wa le mo ni so mo re le so nu ko sun o be le o da mi lo mo oko re mo kale kun ti awa te nle bo na asolundu lo bi sile o waji oko fa lo mu oko lo fi le window ta o wa yaji ta ni o pa sinu ile o ofoni di oko so ni eko ogbo poko jona ogbo poko subu ogbo poko accident o wa ni pe fonu pe e lo se seyin seyin sile soro tori olodum ida gita ana asalat o bi ti o so ni le lo bi ti ni pe ida gita ada ha ti o ba tun wa ri o asalat ife lo ma pa ku e lo ma ja o le de e da ku e mo sa sare kuko o e da kun e mo se bayi o yo ma po soro lori ku ninu lo si ma do bo ba travel yo ran e se ri kaduna be ri se ba be ri dada so wa okay e lo ba wo le night yin se so dada e mo so dada na ni e mo jere ni o bi ti o ji ma sa du apopo e se ti ti po to senu bi e na ye so pa o po to senu ni asunu dududu kini se o ti o se ye ri ah awon benin o da mi lo mo asa ibe beri oko yin wa sese ni asese ni ase n bi olodun ninu koda ko tun lo odo yawo keji hello so wa dada won n beri alafia re ni beri e won le njo u je oja loko enna ni enna kaluku iye owo to ba mu lo market ni re ti o je koda to ba ti de yawo keji de to dana kale to ba lo yo mo nu oje ni oje amalele yo oje ni oje bo ba je o fori gba laya ni o ba ba life o fun paper life ra kale fun yo je yo tiyin tona fun ga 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 ti pali mama allow you have is rigila o walisana o oda obirin ni maso yoku mo baba wa khalifa agba mu fun kini ku me baba khalifa agba ase to ye kasi es yo ba no bi dada en ya woni na ida gita ada e je tun tu wa nu le ni jo te ba jo sun yara kan na sa ala ta ju wa wa do ti na ba kilo bini se fa te ku okunrin wa ra ya ju ah o su ri do bere u ba yi o ni mu o ẹtì ẹ ṣe bí o appreciate ọlọ́run ó mọ̀ fún yín gbọ́kọ yìí ò bá mọ̀ ta ni ò mọ̀ jẹ̀ mọ́ ala ṣá ìdáńgọ́ báyìí ṣá ala tank asóbìnrin gbọ́dọ̀ béèrè yẹn mo wá béèrè kẹ ẹ dáhùn sọmọ yìí lè mọ wọlé sùn kẹ mọ wà ẹ wà bẹ́ẹ̀ ni wa débi ẹran tẹ ẹ sìn fẹ́ gbé nílọ yá ẹran yìí dá ajílẹ̀ akẹ́ ẹni kan tẹ́ ẹ máa gbé ẹran ká ọwọ́ gbé káàkiri ọ̀pẹ ọkọ rẹ ká ọ̀rọ̀kọ̀ rẹ kó wá sùn ẹ yóò bá níbi dáadáa ọ̀gbọ́kadà kọ́ lọ jọ́ǹtì títí máa mú kókó tẹ̀ bá ń rí kọ́ tún lọ bí méjì méṣáì kọ́ tún wá lọ
béèrè ọkọ rẹ ẹ tẹlẹ mi dáadáa jìnnì maṣàlá ẹ tún lọ́nà òun tuntun ni náà láàárọ̀ kùtùkùtù ọ̀rọ̀ kọ̀ rẹ kó jí yàrá rẹ kó lọ mọ́ṣáláṣí tí ó sì ṣẹlẹ̀ sí rí bó yẹ kọ́ lọ wo bàtà rí ni inú run ni ọ̀pọ̀ àwọn ni wọ́n dé bí ẹ ti ṣe nù èyí ẹ kú kílò tó mọ̀ ọtí ẹ wá wá di ọkọ rẹ bàbá ó wá múra ọjà tẹ́lẹ̀ yàgò mẹ́wàá bọ̀ mí lọ ọjà wọn ni wọ́n dẹ́gbèrè o ọwọ́ bàtí ń gbà èmi lẹ́ni ń se yín látàgbé okun òdúró ti bẹ̀rẹ̀ nígbà tó wá díẹ̀ ìgbà tó ìgbẹ́ hospital ti bọ́ sódì kò ṣeé wò ó ọ̀rọ̀ kọ̀ rẹ títí 5:36 ìdájí tí ì sì pass by ẹ̀ tí ó sì sùn tí ó bèèrè kó sàníyàn ọ̀wá béèrè ẹ̀ ọlọ́mọ́rọ̀ wéèkì owó lẹ fẹ ní ẹ fẹ tọjú ọkọ sakasaka bìdí yaya kẹkẹ tó bá jẹ ológun ẹlẹ́kẹ̀lẹ́ ló kù wọn dá mi ló mọ sẹ́yìn dá wa maria wá sí kú bíkì tábì maria ma ìlí tabazat mi àlẹ́ a. Makana nshari bismillahi rahmani rahim Maryam wa dhkur fil kitabi Maryam idh intabadhat min ahliha makana sharqiyya sa'alati anka atata alama aina kunt ayina anta yóò mọbi tọ wa yàwó rẹ ó mọbi ti ń sọ ọ ni ẹ bẹrẹ ẹlẹkẹdọ ẹlẹkẹjọ ló kù ní ẹsẹ ẹkẹjọ bó lọ wí. wà á ti kúrò fílíkì tábì maryam ìdí tábàzátmì ní ahàlìhà. wáyìí zá takọrita. na àtọ́tíkà. Ẹ tún tẹ̀lé mi. Ó ní ẹlẹ́ẹ̀kẹjọ obìnrin ní náà. Na'am. Obìnrin tó ọmọ rẹ yàn kó ní náà. Ó ní tọba fẹ́ sáfẹ́rẹ́ bàbá. Tí a sì fi fẹ́ sáfẹ́rẹ́ àtọ́ ti kà. Yóò wá ta ọlọ́rẹ́ nu owó rẹ. Sẹ́ran ọdún náà ni tẹ́ ẹ̀ rírà lẹ́sẹ̀ báyìí. Ọ̀bẹ yín ò ní sálẹ̀. Kò ní lọ rà á lọ́jà yóò ka owó fún ọ ni. Ẹ gbà lọ ìwọ náà wà á rẹ rẹ àbúwò sùkú ọmọ ẹmọ wulẹ sákò lè mo ti sán ọlọrun jẹ àjèrè wọn. ẹ mọ fún mi tẹ bá níbẹ̀ bá sì ni ọmọ yín ó sànjọ ẹyin obìnrin ò tẹ́lé mi jèrè tó bá di kó fẹ́ sáfẹ́rẹ́ lọ́wọ́ rẹ yóò wá kú ọ láṣìírí tẹ́ ẹ bà sí rí ọkọ yín mọ́ lónìí tẹ́ ẹ bà sí rí ẹ̀ má. Ese iwọ tó ọsùn wá jàjà sí ẹja fọkọ rẹ ló bá fún ọkọ lágbárí ọkùnrin kí ló dé ní sàárà mo ṣe ẹni olówó ló láàrin àti irú. Ó fẹ́ jẹ́ ẹ̀rọ ọ̀ mi yóò fà wá lánàá yóò dá lérú nù ọkọ náà ní àtagbárí àtàrin àti irú. Tó bá ibi inú pọ̀ oúnjẹ kalẹ̀ nǹkan sí ọ̀nà gbogbo tẹ́ bẹ́ẹ́ lábẹ́ ọkọ yín lónìí. Bẹ́ẹ̀ni ẹ tẹ̀lé mi gbogbo ẹni tó bá ra lè báyìí ẹ tẹ̀lé mi ẹ jẹ́ gbé fíkì wá ẹni tó bá ra lẹ̀ tó bá bá gold níbẹ̀ ta lónìí torí kò ló ṣe kí ni olóra ẹni tó bá ra odò odò ní ẹ̀ta fún tó bá rẹ̀ jà ń bẹ̀ ta lónìí ọ̀là kò ló ṣe kí ni ta ló lówó orí ìtì ẹ̀tọ́ náà lówó ta ló wà lówó rẹ̀ ẹ̀yin obìnrin náà lẹ̀ dáhùn mo sì dẹ́wọ̀ ẹ̀ sì gbá ẹni tó ra lè lóni gold inú ẹ tẹ̀lé mi olóyin diamond inú ẹ olóni gbogbo tó bá wà nínú ilẹ̀ síbẹ̀ ẹ̀kọ́ ni ẹni bá ra odò ńkọ tó wà nínú odò ta lónìí òun náà ló ṣe kí ni ẹni tó fi alóni dúkìá rẹ̀ abọ́tọ̀ àtò abọ́tẹ́kọ̀ yóò níbi jẹ́ sàárì ẹ dẹ́kun torí ọlọ́run ń dọ́tẹ̀ ń di abọ́bọ̀lẹ́ lẹ́ǹdì ẹrù bọ́lẹ́ lẹ́ǹdì ẹsì ní kọ́nà ọmọ jẹ́rí àwọlé wa bá kú bọ́lá iná bá rí lọ́kọ̀ kan lóru tí ń bọ̀ lórí kí ló tó mọ̀ ọ́dún kọjá ìkìyà mọ̀ ni. wà á di kúrúfì kìtà bíi maryam. bọ́lá mi dáadáa wọ́n yé e. ìdí tábàzát mi ni aráyè hàn án màkánà ó.
sarkuya be ba tele mi yo dun mi eleke meleke jo wa e da mi do eleke san na'am eleke san idha nazarta ilayha sarfatika wolo bi tamare oyin eleke ni na'am won lo bi ton wo tinu re sin to for full happiness ton so po lon tin ba ti ni ba ya oloko agbalagba ina to wa ma yazifar bisalihin yazifar wa ma yazifar bisalihin yazifar wa ma yagibu falaysa lahu intizamu jama mese ese yi ko to loro bẹ̀rẹ̀ bá tẹ̀lé sí ìdílé àgbàríkà ìdá àná zọ́tí léyà bẹ́ẹ̀ni ṣe ìdá ẹjí kọkọ yín ọmọ ìdúró lára yín ẹlẹ́kẹ̀ẹ́lẹ́kẹ̀ẹ́lẹ́kọ̀ nǹkan mẹ́ta ní mú kéyìn odò lóṣù omi ẹ̀ríkìlẹ̀ àkọ́kọ́ àkọ́kọ́ ẹ̀ tẹ̀lé mi aṣúkìrù omi tó bá mú orí bàbá lómi tó ọmọ tó bá sèkú mọ lójú ọ̀sán kí á ní ó dàbí kó tún lóyún mi torí ó appreciate nǹkan ọ̀sẹ̀ yàtọ̀ síbò lẹ́sẹ̀ ṣe ló ti agbóhun wà ná 200 ẹ̀ná bẹ wàṣọwàṣọ ṣe ń tẹ́gbẹ́ yín nánu ọtí ẹ̀rẹ́ ní bá ṣe kó mọ ọ̀dúnú ọkọ̀ ẹ̀rọ bí sá lọ ń jọ súnà ni wọ́n yẹ kí ni ká sọ wọ́n ní ẹ̀bá sọ ní tẹ́rí àṣẹ ṣúkìrù ẹ̀ tẹ́lẹ̀ mi ẹ̀yẹ ọkùnrin obìnrin tínú yìí ó dùn sí yóò mú orin mi lóbìnrin tó sanwó skool ọmọ rẹ òun ló lọ mọfà ẹjọ bíi ni o kó tàn yẹn wọn yá ẹsọ ẹsọsọ ẹkúnlẹ ha wọn lẹ ti sanwó ọmọ wọnyí ọlọjà jọ dìrí wọn ó tún fóònù ya rẹ mọ́mí ẹ ti sanwó skool ọmọ o ọmọ wa wọn ò lé níléèwé ìyá rẹ máa ń sàdúrà lórí fóònù ẹyin obìnrin sọ dáadáa ọkọ lẹyìn ẹ bèrè kejì tí mo mú kínú yìí ó dùn sómi ẹ dá mi ló mọ ni tí mo mú kínú yìí ó dùn sómi ẹnikẹni àlè ẹtì máa lò kó mi ò ná farada kó ká má jẹ agbọmọwọ ọkọ rẹ kó wà bó lásìlè ọkọ rẹ bó kọlù ó gba kọlù tó strange sí ọkọ wa yọ dìde ọdọ wa sẹ wò ká yẹn má kí lọ ká má fún. kọ́nà halima ìjà abúlé tàbí jẹ́ ìṣe wàṣọbúra ní ìjà àtàtìkà mùsùlùmá. ọlọ́run fún ọlọ́dẹ bíi pé ọkọ rẹ ń lọ rìsíìfù kọ́ọ̀lù nílé ìgbẹ́ òun àti ẹsìn ní ẹjọ́ ń gba kọ́ọ̀lù ó tún wáá yọjú mọ́ orí ìwọ̀nà ọlọ́run ó sá ẹ̀rí pé tí èèyàn bá láṣìí lọ́wọ́ òbí tí ò bá tu ọ̀fẹ́ ni mo worship ẹ̀ ọ̀fẹ́ ni mo sìn because ó ti bu ọ́ láṣìí ní parí kí lẹ̀ gbọ́kọ yín láṣìí ní parí èmi lọkọ rẹ ṣe tó ń pa ìwé kí lọmọ tọmọ rẹ ò dánwò kí lọkọ rẹ ṣe tó ń sí nínú ilé kí lọmọ tọmọ rẹ ò dánwò ọmọkùnrin lọ bí kí lọmọ tí ò dánwò ìyá ọkùnrin sì ni wọn náà bá ti fọkùn fún ọmọ rẹ lọrùn tí ìyá rẹ fi má pa fún mi sọ ọbẹ náà kí ìyàwó ọmọ rẹ ó fún lọrùn ìyàwó lẹjà tó fi ń bínú dọbẹ nù ó dà ní sínú nílé lónìí ní jẹsà rẹ wá kó owó ara àdúgbò oho láwà. òun wá kọ̀kọ̀ dáná mọ́ bí wọ́n bá yarí tọ́ lọ́ọ̀ dá mọ́ sọ ìyàkọ̀ rẹ wòran yóò dáná fọ́mọ rẹ kó bá tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìyàkọ̀ mi ò jẹun gbádùn òní ń dáná fọ́mọ rẹ gbàtọ̀ wà useless ọwà careless. ẹ bèrè kẹta tí mo mú kínú yìí ó dùn sómi ẹ bèrè ó ní àrèáyà lọ́ra rẹ ní àlẹ́kìtìsáàdì home management kóbìnrin ó mẹ́tò ṣúra ẹ̀ lẹ́sẹ̀ home management kọ́ fún ní 2000 kó sì sí ọbẹ̀ ẹja lọ́tọ̀ kó tún sọ bẹ́ẹ̀ ọyọ́ lọ́tọ̀ kó tún yọ ọ̀sẹ̀ mú díẹ̀ kó máa ní nínú 2000 náà lóbi bá mi bó ṣe gbà là ń ṣe yàtọ̀ sí eléyìí òótọ́ kò tó ra máa gí nìkan máa gí ẹnikẹ́ni yóò bá ẹyẹ máa gí ẹrá wọ̀ máa. kọ́nà halima ìjọ bùlí tàbí gbà ìṣe. àṣẹ láti ọlọ́run yìí ni kárí. wàṣọ búra ní ìjà àtàtìkà.
da musiba. Baba wa Ahmed. Ese pire. Amina. Eyo ko ni na. Na am. Nkan meta la fi ma ga. Eni kila koko. Oro okunrin opo alikurba. Alikurba tu. Ben. Je ko ma ti yawo lori osun mo. Je npo laaye. Asapo fe je breda ataka lo wa ya tiger sinu ni. Ama ne jalo desi daddy gore halima ida bulita bi gaisi sabura ida tatika musiba baba alkurba le jalo ni alkurba aso ye ko me yo le gun yen lese mole e yo ba ni bi dada aso ye ko me yo le mu dodo ni waju baba re awa lomo re nbo je nbo yo loju kokoro baba tani ko tun yo mo o je baba tani ko lo je won fun ni takawe lode o si duwo leyin masala so si je tan o wa mo ke wole egba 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 e mo fi ranje lotku omo ni daddy rice no re nko afe kejere falayali mina zamani ubala Ubikilatu yalidina kula jiba. Oh, my God! I'm going to go to the toilet. Pali, everything, everything. The Halima, ida bulita bigaizi. Ha! Ile abaka edendo lo majo daruda. Wasabura ni ida. Olo majo ka. Ami atatika. Ile kwenye na. Alkurba. Eje ko ma ti yawo ri sumo den ha mi ba ti wa si de bayi la ilaha illallah fa si fun mi lagbara dada o ni raye sabi ama wa si odi lo wa sabura ni da tatika musiba wa si odi lo falayali mira zamani ubala kin ba si bole do ko bayi wo tu dada wa ma mi lo ko bayi ke ma bo Musikilatu yalidina kula ajiba awmi won sumo de bi pe ti ba ti ya won ba dibo won defeat ya won be ni to ti mi se gbele mo ti won nearest is dearest be ni nearest is dearest hello embo gidi tele o won laye mo so fun yin nearest is dearest Musikilatu yalidina kula ajiba. Eh, you better be there, Jere. Sallallahu alaihi wasallam. Nearest is dearest. Dearest. So I go to my dad. Energy is summer and in the fair arena. I tell my young in summer, nearest is dearest. I just say, don't go to somebody. Ẹbẹ jẹ yóò dá ìwọ́n lẹ́bẹ̀ tí ó dá ìwọ́n lẹ́yìn yá wa ẹjẹ sọ méjì yókù ẹjẹ sọ méjì yókù tó yà lẹ́bi muhammad. Kòyà Alina. Ọgbọ́n tó lọ ntun lọ́wọ́ àti lọ́fà ó ti yí ọ. Ẹ yóò mọ̀ níbi dáadáa. Sallallahu alayhi wa sallam. Ẹyẹ kò ní o dá mi nù. Ọ̀rá TV ọ̀rá fíríjì ọ̀ndá TV wò ọ̀ndómi fíríjì mu ọmọ rẹ ò lè wọ pálọ̀ rẹ wọ́n fọ́ọ̀kan TV ọlọ́gbọ́nà. Kò ní dáa fọmọ tó tẹkínì tó gbóná kò ní ìyẹ bàbá tó rà tí òjọba rẹ ò lò. Ìyàwó rẹ kò gún mọ́tò rẹ rí àfijọ́ tó dákú. Tẹ́ ẹ gbé lọ spíta àwọn onímọ́tò la gun àbí kó sí mọ́tò tá a gùn láyé. Ẹni ìyàwó yóò ní súnmọ́ ẹ̀yin ọ̀dọ́ kí lè ń bá ká. Owó tí èèyàn bá ní tí ó hàn lára ìyàwó àrámù ni. Ọwọ́ akọ ní sísọ méjì. Ọwọ́ jẹyin mẹjọ kàó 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 kóyí gbùdásí asálùbọ́sà asálùbọ́sà dèyájì dèyájì ha. Wọn ò dá mi ló mọ ni. Na am. Mo ti yíwọ́ ti àwọn ọkùnrin. Wá sí ya fàǹgbá yíya. Àsóyẹ ọdúndọ́tọ̀ ti ra fóònù fún ìyàwó ẹ̀ sọ́ba fóúnjẹ sínú ẹ̀rí. Ọ̀sùn ẹran mọ́lẹ̀ ọ̀fun ló ń jẹ nù. Ọwọ́ alákùnrin ìyàwó rẹ̀ àwọn tí ń ra ń jẹ fún un. Àtá gbogbo tóbi ni ó lò wọ́n ní kọkùnrin ó rà dirí fún tó bá tún fẹ́ túnu lálẹ́ tó ń larí ẹ̀ bọ́tán bọ́ bá tún bá.
قل حليما إذا بليت بجزي وصبورا إذا أتتك مصيبة بابا أنا تاي سوفيني تيامو نوني تيو بوبو انت ونقالو كوني ما تبا كجي ولا ولا كوي يا وان كوتي انا wọ́n fẹ́ràn obìnrin wọn dáadáa wọ́n sì ókùn sí wọn níjọ́ tí wọ́n bá lówó lọ́wọ́ mọ̀ níjọ́ tí wọ́n bá ní wọ́n mọ̀ bọ́ níbọ̀ ní ìyàwó èrè ò mọ̀ rí ìwọ́n tó ń dìgbà ló sùn ó tún wá dakùn délẹ̀ mú lọ jí wọn rí ọlábẹ́ lọ lóru. gbọ̀dọ̀ àlè rọ ìyá bùnú tàbí gáìsì ọkùnrin wọn sọ fúnra ìdá àtàtìkà mùsùlùmá. bàbá alukuruba àti kápẹ́rẹ́ ọdún kápẹ́ sí yàrá àti ewúrẹ́ ọkùnrin ní dárú ẹwò àwọn adé ẹran bẹ ti ń dé ní nkó kẹ ní nkó yàrá wọn wá gbé sọ èdè ọnà mẹrin nu ẹyí mẹta márùn ún tó bá tán lọ ká àbùkù wọn ní sọ ti mú tán ọ sàgbà kò lọ èdè. alukuruba baba ẹ béèrè kejì àkàrà mọkàn mọ lọ ẹ béèrè tí mú kọkùnrin kò rí rẹ ní kíni wà sùhùbà sùhùbà àsùhùbà àsùhùbà ọmọ rẹ àtìyàwó rẹ wà sọ ọdọ rẹ ẹ tẹlẹ mi dáadáa na yàtọ̀ sí pé ó súnmọ́ ọ sọ ọdọ rẹ baba anabi muhammad bẹ́ẹ̀ bá yóò bẹ́ẹ̀ yóò kàmílà o ń múra àti sàdúrà tó ní mo tún ní wá sí lọ́fà àmọ́ ta tí mo wà yìí ìta tí mo gbọ́dọ̀ lu ara ni èkó ni ti ń bọ̀ mo gbọ̀fà kọjá ni mo fojú kan ọ̀fà ni mo fojú kanlé látàná mo ti kú òǹlé látàná ìṣọ̀lọ mo ti ṣe program náà ní ń bọ̀ mo yàdó bàbá ara arúgbó wọn kan kú mo sì wá sí nira nira ní gbàgbọ́ alẹ̀ mo yà òmù po mo sì wá sí lómù po kí n tó wá mọ̀ bọ̀ alẹ̀ nílé òkò ńlọlọ òkò bẹ́ẹ̀ ni kí n tó wá mọ̀ bọ̀ n sì wá sí every thursday tí mo bẹ̀rẹ̀ 1987 tí ò jà bí n sí ní wọ́n sì ń tún lọ yẹjú ẹ lálẹ́ ajá mariam àjọ sí wá sí ni ìgbà tó wá kàwé lọ́fà àti gbogbo yín wọ̀nyí ara àwọn ọmọ orídà mi lọ́fà mi ó lè má jí ọ̀pọ̀lọpọ̀ ìjọ wá sí mi ní lọ́fà. wọ́n hali ní máa ń ìjà bùnú tàbí gáìsì. n jọ mo kàn ní wá sí mo lójú ẹ mi náà ojú ìmọ̀ mo lọ rìn ni mo kúnlẹ̀ wọ̀ lójú àgbọn ní mi lóde mi lọ́gá wa àti ìgbà ni wọ́n ti máa gọ sẹ́yìn àgbo gbèrò ṣe pọ̀ mo lójú ẹ torí ìfẹ́ kí wọ́n yan ọmọ tèmi náà jẹ ìní haram tu zulma ala nafsi fàjà àlùtò bẹ́ẹ̀ ní kò mọ haram ẹ bí ẹkẹ jẹ ní kíni asùnfùbà ẹyin ọkùnrin sọkalẹ díẹ ẹ ti gbóná jù agbára tọ́lọ̀ lórí mùrídí tọ́lọ̀ lórí ọmọ kéwù kò dọ́dọ̀ ìyàwó ẹ gbàgbé ẹ kò dórí ọmọ ọmọ bá yọrí sọ́tọ̀ ó sì ló wọn dákẹ́ agbára mẹ́ta lóbìnrin máa lò ẹ ní kíni àkọ́kọ́ àkọ́kọ́ wọn máa ṣe bí ìyá wa tó bá ní jòkó tí ò bá jòkó tì yá gbóhùn ó wọn kò ti bí irú rẹ rí àkọ́kọ́ ní sùúrù jòkó mo ní jòkó ó ti fi ọsípò ọmọ rẹ pé a tájù náà ọkùnrin ni kò ní rántí pé ìwà ni bàbá tájù mọ yóò sọ ọ kalẹ̀ ni obìnrin a sì máa sọ yẹn kalẹ̀ tó bá ti bú omi pé orí ẹ̀fọ́ tó ní wà láyé ká bu ọ̀pá níyàwó rẹ jọ náà nù yí ayé sọ borí kọ́sùn tó tó fi mí ilé yóò ní ọkọ níyàwó ẹ sì àgbà kò lọ ìdẹ̀yìn lónìí ọ̀rọ̀ bàbá ẹni kí lẹ́lẹ́ kejì ẹ dá mi ló wọ́n máa ń ṣe bí ẹgbẹ́ wa ọlápá ti fàyà gan wọ́n láyà ọba àkẹ́wò kọ́ máa wú ọ lọ kò sí kan jòkó tí n bá jòkó kí lọ sí ó sọ dẹgbẹ́ nù tètè withdraw yóò tẹ ọ obìnrin oṣù máa lẹjọ wà pálọ déédéé ntọ́kùnrin oṣù tí ó sá lọ obìnrin ó kà ti kéré a ní ẹkú dídí àná ẹ nípàdé asálẹ lórí ọ̀rọ̀ yìí ò ní dojú rí ọmọ yìí ò ní sí iléyà ìwọ ó ti sí iléyà lọ́dọ̀ tiẹ̀ nù. ẹni kí lẹ́lẹ́kẹta ẹlẹ́kẹta wọ́n máa ṣe bí ọmọ tá a bínú tó bá ti ọ̀ ní ti fọkàn ìkúkú yẹn mi jẹ́ nítorí ti bẹ̀rẹ̀ ẹkún ó ṣe bí ọmọ náà ọwọ́ àmọ́ rẹ̀ dákẹ́ ìwọ náà sí bàbá rẹ tó ọ̀ bá rẹ̀ tó bá rẹ̀ dákẹ́ pé kí ló dé gánà mo sì ń sunkún látàárọ̀ kí wà nìkan nǹkan bọ̀ nù o àbí ngbà bàbá kí n tó sàdúrà asùnfùbà asùnfùbà tù ká máa bọ̀ ọmọ wa chat ẹ tẹ̀lé mi
kama ba won sawada to ba ni ma to kokun soko nje mo okelele okelele ni nje mo tantalizer unan pilo fun edu eya eje won be duka chinchin 50-50 na lora fun won mo ni baba oya ile ya ko tun la ko nkun onu oya ma na wo si bata to wu yin won wa na wo si 112 elonu owo ti owo akadun ta den wo bade elo oni emi no ti e lo bi pe mo be se de ko wa wo nika ko ma yi laarin omo re wo gbori kale ke so yo 2+2 kilo je won ti e kilo pa je ma pa sawada eyan bo ma sawada owo ni kaju ko o to dede omo re se sunrun tu lati gbadi jide ah ah bo ba ku won ni daro raye re baje lo wa alima idabuli ta bi gaisi jama se mo le wiketa akramakumullah e da mi lo dada na'am se mo le wiketa baba iketa yi ko se ni ti o fe jins eni kini asitku asitku kama so dodo fun yawo atomo kama so dodo fun o yawo atomo o ba ma soro oni kini le fi se leya oni dadi be ti sonu awe lo omo re gama kokoro ni o dadi e de safodun le be ti sona nu ona sajodun ba alayo atalavia o aso bora ida tatika musiba latun akobi do ti lokan kan bodu ti yawo re fi gbe to kan doni to wa ti bi mo kan bodu tutun lo ese yawo ale sa se ntese e ma lo oro ko bodu la so ni abi ro aba aba do ro ku lenu ide yi ile baba wa khalifa agba ẹni bá sọ bẹ́ẹ̀ kò ní parọ́ adamallahu ayatu ó wá ti jẹ ní ẹni kwara state àti apá kan náà fúnra ìta bàbá la wà yìí ìta àdìbáríkà àmọye wòlíì tó tẹbí ìwọlé ibẹ̀ làwa náà dúró àwọn tó ṣe pé mo ní má ṣàìdá man ṣàìdá ìlà bẹ́sọ̀ bá ti man ṣàìdá wa ma aflaha man aflah illa bi khidmati man aflah awon to sori re saide sori re won bo lori re sore ni awon to la osadede la won se khidma fa awon to la ni baba na lawon ti an fu yara gbole fun won to jere jeje awon ti o si fara gbole fun aimoye won lo gba bi wole aimoye won lo gba bi jade wola aye won musulmi ọlọ́run wọlé ayé wọn gbogbo ẹni tó sunkún débì tara ni débì ọlọ́run mọ́jà rẹ̀ ó ní mọ́ gbogbo ẹni ó gbádùn ní débì mẹ́jọ bàbá ló jẹ lọ ọmọ wo olùkọ́ bàbá khalifa tá a sọ lé ní ọmọ alùbáríkà ni